si pe fuema yon kuwa. Is biru, waso biru, waro bitu. Isin Dawe. Sugbon ko wa ri un to da. Ko ma
Wow.
pe ti le fun ni oye o ti fun lore ton pa yi o ti fun ti ala o pa yi ni kesi olohun ti ke o ta wa ma yi o ta ye hikima olohun fun oloye ni si to fun alago yi baba di ru ti a ka iran ka fi a olohun ti si oro re daada o wa ma ya zakaru illa Baba to bibi ka gbe ran keta oba ni won ti won wa nlo esin olohun fi se dajo emi ati se o soro be laipe gbogbo kan lologun adua ni kan loran adama eni o ba je bi adama re ni ja to ba kirun leyin imamu ta ti imamu ba sise yo ba ja leyin ti ma ni bi pe kódà kó gan kọ́mọ́ wù ú ẹ̀jẹ̀ ni yóò tì í gbọ̀ngàn ó rí pé gbogbo ohun tí ọlọ́run bá ti fẹ̀jẹ̀ ṣe dájọ́ rẹ̀ kọ́dà dámọ́ ọlọ́run ọ̀láìkì ẹ̀jẹ̀ ọlọ́run ọ̀láìkì ẹ̀jẹ̀ lọ́fàánù kan tó lòun àrámà ká máa jẹ ó fẹ̀jẹ̀ sí pé ẹ mọ́ mú tẹ̀mí ọ̀láìkì ẹ̀jẹ̀ olóhùn ọ̀láìkì ẹ̀jẹ̀ ló fi jẹ́ pé gbogbo èmi làwọn èèyàn tí wọ́n bá máa ń níṣe pẹ̀lú ẹ̀jẹ̀ èèyàn wọn ò ní gbọ́dọ̀ dáadáa àwọn tí ń pààyàn nípa oró lọ́fàá ẹlòmíì tó bá kúkú oró jẹ́jẹ́ sàn lọ lára rẹ̀ wọ́n ní wọn á dá wọn padà sí ẹ̀kọ́ ẹni ó kúkú ṣẹ̀ yìí dí olóhùn ọ̀fẹ́ kú oró olóhùn ọ̀fẹ́ ràn ẹ̀jẹ̀ tọ́lọ́ bá bínú tán ní máa ń lo ẹ̀jẹ̀ biru yi táwọn àjọ ànábì sáyẹn ṣe ázì iná lọ́dún láì fásitì yá. ìbàdàmúdàmà àlẹ́yìn mọ́gbọ̀n bíláńdé fàṣàwárá wàláyà bá gbogbo bàálà. ìsìnkú bàálà àṣìkò ọmọ bọ́lá làwọn oṣù lọ́lọ́ ìgbà kọjá yá. nínú ẹran tó lòun sì dá ràkún omi lẹ́jẹ̀ pọ̀ jù lára ẹ̀ wọ́n wá gún ràkún omi lọ́bẹ̀ kò dárù ọkùnrin kan níjẹ́ bẹ́ẹ̀ òun ló gún ràkún omi ní ọ̀bẹ lọ́fà àbọ̀mọ́ bá burú wọn pé ó burú bíi kò dárù torí ẹni tó lọ́ pa ràkún omi nítòyí kò dárù lórúkọ ẹ̀ àwọn ni wọ́n bèèrè fún soso wọ́n wá rí soso wọ́n ní kí sọ́niwò kó fún àwọn ní àmì yẹ bá bí wọ́n pé ayé ayé ti tó yìí irú àmì wọn lẹ́fẹ́ wọn fún alámì tí ọ̀sẹ̀ rẹ̀ ó ní ẹmú kan àkọ́jí tí ò dúró ní stéèjì lọ wọ́n ní sọ pé kí làkún omi ọjà dẹ̀ lórí àpáta àyà ká ànábì sọ líù ṣùgbọ́n mà pé kò sí tọ́lọ̀ kò lè ṣe ni ìbá jẹ́ pé mi ni màá ní kí làkún omi ọjà dẹ̀ ipá mi ọ̀ka ṣùgbọ́n ọlọ́run tí mò ń sìn wọ́n ní kọ sọ pé kí làkún omi ràkúnmí kálẹ̀ ọba jáde ànábì sọ́ọ́lì wa ni èmi la tọ́kùn ràkúnmí ràkúnmí lòun ti dé o ṣùgbọ́n òun ní ohun tóun fẹ́ o wọ́n ní kí ni ràkúnmí fẹ́ bro ti ṣẹlẹ̀ báyìí mo rọ̀ wá ohun tí ó di àgbákò ẹ má jà á fúnra wa lọ́ọ́ béèrè rẹ̀ ẹ má jẹ́ kí ọ̀tẹ̀ ó tì í dẹ́bi wípé bàbá jẹ́ tó ọwọ́ rẹ̀ lórí òkú sẹ́kù sí kọ́lọ́ ọwọ́ rẹ̀ náà lọ wà ọ̀tẹ̀ sì wá tẹ ọ́ rí kó rí pé wọn ọ̀la ìdí sọ́ọ́lù àdẹ́bù sọ́ọ́lù alẹ́sẹ̀dá lọ́wọ́ àrò pé kínní yẹn ò lè ṣe sọ pé kó ràkúnmí ọjáde lórí àpáta òun bá yẹ ọlọ́run ràkúnmí ọjáde ràkúnmí lọ́hùn ní ọ̀rọ̀ bá ń sọ kí lọ́ fẹ́ ràkúnmí ní òun máa mú omi ní ọjọ́ kan ọjọ́ tóun bá mú mi ẹ̀yìn ò ní lọ sódò ẹ̀yìn ò mú níjọ́ kejì níjọ́ kẹta òun ò mú níjọ́ kẹrin ẹ̀yìn ò ní àmọ́ sẹ́ni wọ́n dé ọ́n wọ́n dé ọ́n.
ni won ni ni lu to je odo nla nla won ni bawo ni ka se bere eyin e bere lo oh ale do lo won ra ko mi to ba di lola won be gbogbo ara gba bere won lo pon mi ti won mo me ijo keji gba ti ra ko mi o lo sodo odo eleke ni gbogbo mi ti me me gba ra ko mi kenu mo bayi odo be la ilaha illallah ah baya ma ba lo o ti jo keji won lo si odo mi awon en cop my que me está así desde lejos come yo digo que está así la comida bro no te ah ahora tú lo sigues por lo que me está vamos a continuar así de la comida tú que no puedes todo lo que lo vas a hacer Allah udar wa bima no hay que seguir lo que no va o va a sumir un filo o man y muerte o no va Allah y pino o pio o un cuni muerte Oh. Una tu amo bebe lo lo ko ni ba wa mo mi mo oh a se suru ti odo yo mi ku bala o me tele ko akuni amo mi be yi lo ba mu o be lo lo gu ko ra ku mi property olohun a lo gu lo mi oju kan to ti ku ra ku mi le je wa nsi Allah o gu ra ku mi lo be la ni a wa pa se to be la ku mi yen ku o si to bi awa ni eje ti o mo ja dara yo godo da Allah eje yen ki le o to mo ki eje yen o ma san lo ile eniko kan iwaju ta mo ni ko ma wa ko pe tori pe pa ku mi o iji yen de wa ninu ile igogo ni o ya ro ki eje yen o tun san lo ile elomi iji yen de pa ku mi eje wa ninu ile yo yo ri bayi awa ta wa pelu ona be wa la ku a do lo amen awa ta wa pelu je o jami an olohun a do lo amen oh mu number amen ti wa ko iti ani ko ba won o ikela wa ko mashallah wa ko wa ko wa ko wa ko iye ni bi oro ba wa wa lo igbaye lo de lo fa fada padam dam alihim rabbum binabi wa o fi wa pin o fi pin ohun to ye si kaluku fasa wa waji awon to ye kun oro lapa in de oro lese tori ko like ise mi itiya ti e bi dam mi Allah fasa wa Ko je poto ni bi te mi olohun ti fe ko wulo Allah wo le ro ko
Hello.
Y
Gracias.